tó wà níbí báyìí ní àṣálẹ̀ yìí gbogbo wa ta wà níbí ẹlòmíì ní àìsàn we all came for a purpose ẹlòmíì ní àìsàn ṣùgbọ́n wò wípé tí mo bá dé má jẹ́ mú lálẹ́ gbogbo nǹkan tí mo bá gbé wá tó bá jẹ bí àìsàn bí ogun ó máa kúrò mo dẹ̀ mọ wípé ìgbàgbọ́ yín ó máa mú yín lára dá. Oníṣègùn làwọn.